òyìnbó ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí ìbéèrè tí a béèrè pé kò sí tí Ifá ò lè ṣe ní mú babaláwo lọ rí jẹ gbèsè. Tá a bá ní ká wo àṣàyàn ọ̀rọ̀ yìí dáadáa, Ifá ò fi kọ́ wa wípé kí akápò òun kọ́ lọ máa jẹ gbèsè kó tó sin òun. Ní tí a bá lè ṣe ìnà àdágbálé. Ifá ò sọ wípé bóyá ká jẹ gbèsè ká tó máa sin òun. Tá a bá ní ká wò ó, bóyá a fẹ́ sọdún, bóyá ọdún Ifá ó dé, àwa ní bí ẹnìkan ṣe tọ́pa màálù níbi tó tiẹ̀, dandan túláàsì àwa náà gbọ́dọ̀ pa màálù ká fi sọdún tí ò sì ṣe agbára rẹ̀. Ifá lòdì sí irú nǹkan bẹ́ẹ̀. Ìgbà tá a bá sọdún tán tí ẹni tá a lọ rè yáwó lọ́dọ̀ rẹ̀ tí wàá ń lé ní káàkiri, nǹkan yìí kò tó dáa tó gẹ́gẹ́ bí a ti ṣe rí i. Torí Ifá ò sọ pé bóyá ìtagbára wa ọ̀ká ìní ká lọ rè máa ṣe, torí wọ́n ní tí a bá lè ṣe ìnà àdágbálé. Ẹnìkan ìdágbálé ẹni tí ò lè ṣe. Gẹ́gẹ́ bí inú Ifá kan náà tó gẹ́gẹ́ bó ṣe sọ pé afẹ́fẹ́ ní fẹ́ ní sọjú oko méjì dọ̀tá, wọn a máa fi wígbára wọn sále. Àdúrà fún bí bẹ̀tò pé òun ó ṣe bí àdán, òbẹ̀tò lóhun ó ṣe bí àdán, akutúpọ̀ òwú àfarawé nípa pé mo fẹ́ ṣe bí lágbájá ṣe. Ilé máa ń mú èèyàn sọ yìí pé bóyá ká lọ jẹ gbèsè ká tó sin ìkẹni. Olódùmarè gangan tó dá wa kò dá wa bákan náà. Tá a bá ní ká wo iṣẹ́ ọwọ́ Olódùmarè, ó dá afọ́jú ó sì dá olójú méjì. Olódùmarè dá olówó ó dá tálákà. Bó ṣe dá afọ́jú lọ́dẹ̀ tó lójú méjì, a rí i pé Olódùmarè gan kò dá wa bákan náà. So èèyàn gbọ́dọ̀ ní ìtẹ́lọ́rùn pẹ̀lú kò tó bá wà. Tá a bá tún ní ká tún gba ibì kan wò ó pé kò sí tí Ifá ò lè ṣe ní mú babaláwo lọ rí jẹ gbèsè. Ọlọ́run má jẹ́ ká rí ogun àìsàn. Bóyá èèyàn ní ara pé tára rẹ̀ ò le, ó wá lọ sílé ìwòsàn láti gbàtọ́jú, ni wọ́n wá sọ fún pé iye báyìí ni yóò fi tọ́jú ara rẹ̀. Tá a bá lọ gbà náà bí báwọn tá a lọ rè fi yá owó láti fi ṣe ìtọ́jú ara wa, eléyìí ó ṣe gbọ́ létí débi pé ṣùgbọ́n pé ká pé bóyá afẹ́ ayé kan, bóyá afẹ́fẹ́ rìtì kan, bóyá aṣọ kan la fẹ́ rà, bóyá àárí ẹgbẹ́ wa kan wá kọ́lé ńlá kan làwa ní kò sí tí Ifá ò lè ṣe ní mú babaláwo lọ jẹ gbèsè. Ifá ọ̀ràn wa ń ru rẹ̀, àwa la rán ara wa ní ọ̀nà bẹ̀yìn. Tí a bá tún ní ká tún wò ó, ọmọ tá a bí tó jẹ́ pé owó tó ká mọ́ ní lọ, bóyá òbúkọ́ lọ́ka tá a kú ọmọ náà, ìmọ̀ ara ẹni wọ́n ní nílékè ọgbẹ́ ni, kò pé kí irú ọmọ bẹ́ẹ̀ kò pé kọ́ mọ̀ yanjú. Tó bá sì ka owó mọ́ lọ́wọ́ tó yẹ pé màálù la fi kó, tí ì ṣe pé nǹkan tipátipá, irú nǹkan bẹ́ẹ̀ ó sì ń dáa. Ṣùgbọ́n pé ká wá pé mo sáfẹ́ ṣe bí lágbájá ṣe tó ṣe tiẹ̀ tó gbogbo ayé fi rí, ta ní afẹ́ ayé ìnà wá káàkiri. Tá a bá ṣe irú eléyìí, Ifá lòdì sí nǹkan yìí. Ifá ò fi wa ní tá a bá lè ṣe náà ní fáníkáyé àmọ̀ sí ká ní tẹ́lọ́rùn pẹ̀lú ipò tá a bá wà. Ọ̀nà bomi náà tá a bá tún ní ká wò ó, bóyá nísìn akápò wà nù pọ́njú, oko ìkẹ́ oko lórí, ojú pípọ́n òun ó lè dẹ̀rọ̀, ire gbogbo ó lè tóun lọ́wọ́. Àwa dáfá òdùfá tó wá hù, àwa wò pé ó yẹ ká ṣe ètùtù yìí torí kò sí ní tí Ifá ò lè fi dẹ́yàn wò nígbà míì. Béèyàn bá lọ yáwó tó ṣe irú ètùtù bẹ́ẹ̀, kóun kúrò nínú ìpọ́njú bọ́ sínú ìrọ̀rùn, a lè gba ọ̀nà bí a lè gbà jẹ́ pé bóyá kò sí ní tí Ifá ò lè ṣe ní mú babaláwo jẹ gbèsè. Ṣùgbọ́n afẹ́ ayé kí gbogbo ayé ó rí mi àbí mo fẹ́ bí èèyàn báyìí, Ifá ò fi rán wa. Bí oníkálùkù a gbọ́dọ̀ ní ìtẹ́lọ́rùn ló ṣàgbà gbogbo nǹkan. Ifá ò sọ pé ká lọ rí jẹ gbèsè ká máa fi ṣe afẹ́ ayé àbí ká máa fi pé káyọ̀ mọ̀ pé mi náà ń bẹ. Ifá ò rán wa. Gbogbo owó eléyìí Ifá lòdì sí. Ẹ̀lí Ifá mo yìnbọn rú, ọ̀run là mo yìnbọn yìí, ọ̀run là mo yìnbọn ṣiṣẹ́.